gbogbo nǹkan tí wọ́n ní dọ́bù. Àánú Ọlọ́run ni ẹja béèrè lọ́dọ̀ Ọlọ́run. Bọ́ bá ń bẹ táànú Ọlọ́run bá ti fẹ́ lù ọkàn máa rí gbogbo nǹkan ṣe successful ni. Ẹni tọ́lọ́run ò ní ṣàánú fún òun lẹni tí bá máa ṣe kèéta. Gbogbo oníkèéta ẹ̀yìn ni ọmọ wà kò ní bọ́ síwájú. Mọ̀lánà àrísùkúná Ọlọ́run wá rọ̀ kiri ká gbogbo àwọn ẹni rẹ̀ fún yín. Ẹ wá dàgbà mọ́, ẹlòmí ò tó ọjọ́ orí yín mọ́, èrì rẹ̀ ò dúró lọ́rùn rẹ̀ mọ́. Àrísùkúná tí wọ́n sẹ̀ráájú wọ́n fìtì àbí wọ́n fìtì. Ẹ dá mi lóhùn. Mbọ̀ farabalẹ̀. Wọ́n á ń sọ̀mọ̀ àbí ọ̀ á ń sọ̀. Fìlà yẹ fìlà. Gíláàsì ojú náà yẹ gíláàsì ojú. Káwa dúdú kó máa wú ní àrísùkúná ni. Káwu agbádá tó yànjú àrísùkúná ni. Bàbá wa rí gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ náà tọ̀tọ̀tọ̀tọ̀. Ó fi wá hàn pé tìbí náà. Suraju arizukuna tula zamani arizukuna ẹ̀ka ọmọlẹ̀ ẹ̀tẹ́ ní àfẹni tí ọba tẹ́ wàhálà gbogbo tí ń yọ ọmọ dààmú kí láyé àwọn tó dáa fún tọ̀ máa ń bà wọ́n jẹ́ lẹ́yìn bọ́ọ̀bá lẹ́nu àdúrà púpọ̀ tó jòkó látàárọ̀ títí dalẹ́ bọ́ọ̀bá ti láníyàn tó dáa tó sì ní kéta ọ̀rọ̀ rẹ̀ máa ta ní àrísùkú náà ní kéta ẹ wá wo gbogbo àwọn tí wọ́n jọ jẹ́ ṣẹ̀ríkù kan náà ẹ wà tìgbà tí wọ́n ti ń jọ ń bá bọ̀ ìjọ tí bàbá wa àfá ńlá tí wọ́n ń ṣe inú àrísùkú náà bàjẹ́ táìmù ní gbogbo nǹkan bí ń bá ń dá fọ́rẹ̀ rẹ lónìí ìdùnnú sọ̀rẹ̀ rẹ ti ń dá fún olè dídùnnú ayé lè wọnú ayé tiẹ̀ náà bí ń bá ń dá rẹ tó súnmọ́ ọgbọ́ bá ń pẹ́gàn rẹ̀ tó ń dítẹ̀ rẹ̀ ayé rẹ̀ padà di àgbákò ni lónìí ẹwà ní kémi ò ṣe wáàsí wo lè fẹ́ ṣe gbogbo èyí tá ń rí iná sékè ṣe wáàsí ẹ dá mi lóhùn dáadáa kọ́lọ̀ ń kó gbogbo àwọn mọ̀yàn báyìí tíyàn báyìí wọ́n wá ná owó bíi pé wọ́n ṣe wàhálà owó kọ́lọ̀ ń bá ti gbàdúrà lálàáfà yóò kó àánú tì lọ́dọ̀ sóògùn lélẹ́yìí ẹ dá mi lóhùn ṣé ipá ògùn ká eléyìí àbáwá ṣẹ́bìlà kí ṣé ipá bí kì í bá ṣe mo fẹ́ Ọlọ́run tí ń bẹ lára wọn bọ́ gbogbo àánú tí ó bá wa táàfin lórí ẹsẹ̀ láyé Ọlọ́run kó pé kárí gbogbo wa gbogbo yìí tẹ̀ náwó náà ẹ̀ ní dolosi ẹ máa wá bá ń sọ pé happy birthday to you happy birthday to you ẹ bá mi wí bẹ́ẹ̀ dáadáa. Happy birthday to you. Bọ̀ ẹ bá mi wí kó dùn mọ́ mi dáadáa. Happy birthday to you. Happy birthday to you. Long life and prosperity. Happy birthday to Arizukuna. Happy birthday to you. Olúwa. Happy birthday to you. Olóríire ni ó bá mi wí tí ń wí. Happy birthday to you. Happy birthday to you. Long life and prosperity. Happy birthday to Arizukuna. Happy birthday to you. Happy birthday. Ẹ má ti jòkó. Ẹ dúró náà ni. Long life and prosperity. Ó yẹ wá bá ń yí padà pé ikú ò gbọ́dọ̀ pa fún wa, àrùn gbọ́dọ̀ ṣe fún wa.
ají àrísùkúnà màrẹ́ o igbó gbọ́dọ̀ pa fún wa sírájù dínì màrẹ́ o igbó gbọ́dọ̀ pa fún wa àní igbó gbọ́dọ̀ pa fún wa àrùn gbọ́dọ̀ ṣe fún wa ají àrísùkúnà màrẹ́ o igbó gbọ́dọ̀ pa fún wa ají àrísùkúnà màrẹ́ o igbó gbọ́dọ̀ pa fún wa ají àrísùkúnà màrẹ́ o igbó gbọ́dọ̀ pa fún wa. Gbogbo ẹ̀ wá tẹ́wọ́ bismillahirrahmanirrahim alif lam mim dhalikal kitabu la rayba fihi hudan lil muttaqin alladhina yu'minuna bil ghaibi wa yuqimuna as-salata wa mimma razaqnahum yunfiqun walladhina yu'minuna bima unzila ilayka wa ma unzila min qablika وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. أيوة مسعود àjídé a ṣe odidi náà tí mẹ́ka ọ̀yọ́ kan gbogbo tí ń jẹ́ràn ọ̀tá àwọn ọlọ́pàá wa rún wọn ẹ sàmì dáadáa ẹ pé ọ̀tá tèmi ọ̀tá tiẹ̀ ọlọ́run bá wa rún wọn pa bàbá wa ìmámù lẹ́pẹ́ ọ̀tá náà báyàn ró dáadáa sẹ́bọ̀rọ̀ ni bàbá wa Abdulhakeem sọ yìí bóò ní ti máa lọ́bi tó dáa tó mọ̀ ní ìsìn lọ́bi tó dáa ẹ̀ ń jẹ́ ń tọ́ dáa wa náà ń jẹ́ ń tọ́ dáa mọ̀nàkà ẹ̀ ń lo ń tó dáa wa náà ń lo ń tó dáa mọ̀nàkà gbogbo ẹni ó bá ní á má débi gíga wa ọ̀tá wa àwọn èèyàn wa tí wọ́n ń bẹ ń bi aburú kọ́ bàjẹ́ fún wa ọlọ́run bá wa rún wọn pa sọwọ́ báyìí ọkùnrin wọn pa